ọ̀nà tó ń lò máa gbà ríre kò níye torí pé bóun náà ti ń rọ́jú tó ń ṣe rere yẹn lọ́lọ́run náà máa rọ̀jò ore sọ́dọ̀ tiẹ̀ náà olùbẹ̀rù ọlọ́run náà ni ó fi bẹ̀rù ọlọ́run lò pẹ̀lú gbogbo ènìyàn bí ó bá ní ìbáṣepọ̀ pẹ̀lú ẹ̀ ó ti mọ̀ pé bẹ̀rù ọlọ́run ni ó pa òun láṣẹ láti lè ṣe rere láyé bí oore rere yóò máa bẹ̀bẹ̀ ni tó bá rọ́jú ṣe rere láyé bí láyé tí ìdíjú àlùkìyámà. Bẹ́ẹ̀ sì ni ilé gbẹ̀yìn òun náà ni àlùkìyámà òun ló fi ń lo oore jù fún gbogbo wa. Ìgbẹ̀yìn rere àṣà àwọn olùbẹ̀rù ọlọ́run lónìí. Bá a bá wo ìbẹ̀rù ọlọ́run àti ntọ́lọ́run so mọ́ náà ni wípé ire làwọn tó bá bẹ̀rù ọlọ́run ó máa rí. Wọ́n gbàre láyé bí bó bá tún wá dinú sàárè wọ́n gbàre. Bó bá tún wá rí ijó ìgbé àlùkìyámà wọ́n gbàre. Bó bá wá rí bẹ́ẹ̀ alápáǹtẹ̀dẹ̀ àwọn ọmọ ẹ̀dá ènìyàn orí rere ní gbígbà náà ló yẹ ká ṣe sí. Ní gbogbo ojúpọ̀nà bá a lè gbà ṣe. Ramadan ó ń kọ́ wa lẹ́kọ̀ọ́ láti ṣe rere. Bẹ́ẹ̀ dẹ̀ ni nínú Ramadan yìí náà àdúrà ọmọ ẹ̀dá ènìyàn tó ṣe pé ẹ̀mí ẹ̀dá ọmọ èèyàn ẹgbẹ́ kò ṣòro fún un láti gbà. Òun tó sì ń gbẹ̀mí ọmọ èèyàn yìí kò fẹ́ kó gbà tóun. Eléyìí náà ni ó máa júwe àwọn tí wọ́n ń ju bọ́ǹbù lórílẹ̀-èdè wípé wọn kì í ṣe mùsùlùmí. Bẹ́ẹ̀ pé mùsùlùmí bá ní wọ́n lóòótọ́ à ń ju bọ́ǹbù lásìkò yìí ó yẹ kán ti kásẹ̀ kúrò lẹ̀. Ìyẹn ni ó júwe pé àwọn mùsùlùmí ni wọ́n ń ju bọ́ǹbù. Torí pé mùsùlùmí tó ń gbàwẹ̀ tọ́lọ́run sọ wípé kò tí bàá lè kùn sí ẹ́mọ́ ní nǹkan bó lè kó láàlàgbọ́. Mùsùlùmí tó gbàwẹ̀ tó sì fẹ́ gbàwẹ̀ ń jẹ́ tẹ́wọ́gbà níwájú ọlọ́run ẹ̀dọ́gùn torí ọlọ́run ṣé yóò rà burú sẹ́lòmíì kò lè ro bèlè kó bá gbẹ̀mí ẹ̀. Èyí ó máa fo àwa mùsùlùmí mọ́ wípé àwọn ọmọlẹ́yìn ànábì mọ̀kànmọ́ àlọ́wọ́ àlẹ́sẹ̀ nínú àjùmọ̀mù. Ìgbẹ̀mí ọmọ ní kejì ìbẹ̀rù ọlọ́run ó jẹ́ ó ṣòro fún yàn. Ẹnì kan ò wá ní jẹ́ mùsùlùmí òdodo olùbẹ̀rù ọlọ́run wọ́n wá sọ pé ẹ̀mí ọmọ ènìyàn lókùn tó wọ́n máa gbà láyì nídìí. Ọlọ́run gan tó dá wa tó ń pa wá ó ti kọ àsìkò dẹ́nìkan kó kù. Mọ̀lẹ́kà bí ó máa wá gbẹ̀mí òun náà ti mọ àsìkò tóun ó gbẹ̀mí irú ẹ̀ dábẹ́. Àwọn tó bá ju bọ́ọ̀mù nísìn bóyá kánkú sọ pé wọ́n rọ́pò mọ̀lẹ́kà kú lọ́dọ̀ wọn. Ẹ̀mí tíyàn bá wá gbà lórí àṣẹ bọ́lọ́run ó bá wá gbẹ̀sán lára ẹni tó gbẹ̀mí yẹn ẹ wo iye ìran tí ó kó ṣòro bá nínú ìran tó ṣẹ. Torí pé ọlọ́run ó gbẹ̀sán yẹn kárí lọ́dọ̀ gbogbo ìran tóun náà ṣẹ. Ẹnìkan ṣoṣo tó ju bọ́ǹbù láti fi pa ẹgbẹ́ ẹgbẹ̀rún ẹ̀ mírun ẹ wá wo iye èèyàn tí ó ṣe débi ẹgbẹ̀rún yẹn nínú ìran tiẹ̀. Wọ́n máa wá jìyà ìmọ̀dí. Kò sì ní yé wọn wípé àdánwò tó báwọn bàbá àwọn tó lọ fi bọ́ọ̀lù gbà ní àwọn ẹlòmíì ìyẹn làwọn jẹ. So wọ́lá dàrú ilé tí à ń sọ yìí wípé àwọn èèyàn ó kọ́gun ọ̀rọ̀ wọn sínú ìlú ọ̀gbìn ìdàlùkìyà náà. Wọ́n
Àwọn tí ó sọ̀kalẹ̀ sínú ilé rẹ̀, inú ilé ìfọ̀kànbalẹ̀ níjọ́ ìgbéra kì yá náà, àwọn olùbẹ̀rù Ọlọ́run ni. Àwọn dẹ̀rù Ọlọ́run gba. Béèyàn bá níbẹ̀rù Ọlọ́run lọ́wọ́, àbí tíbẹ̀rù Ọlọ́run bá wà nínú ẹ̀mí èèyàn, yóò ṣòro fún láti fi abẹ́rẹ́ gún ọmọ ẹ̀dẹ ẹgbẹ́ bèlé kó wá gún lọ́bẹ̀. Kódà yóò ní lára láti ṣá ọmọ ẹ̀dẹ ẹgbẹ́ ládàá bèlé kó wá yìnbọn fún, torí pé ó ti mọ̀ wípé aburú náà ni jàǹbá tóun ṣe fẹ́ni yẹn yóò kó bá. Lápẹẹrẹ, ẹni tá a ṣá ládàá, ẹ dákun torí Ọlọ́run, ó kéré tán yóò lò tó ọ̀sẹ̀ mélòó kó tó jiná. Lásìkò tó bá gbọgbẹ́ yẹn, báwo ni ìnira yẹn ni ó ṣe rí? Olùbẹ̀rù Ọlọ́run kì í ṣàbúrú. Torí náà àwa mùsùlùmí à lọ́wọ́ sí à lẹ́sẹ̀ sí báwọn kan bá ń ṣe é. Kódà bí wọ́n bá kọ láàyè láyé lọ́láwọ́ Muhammadu Rasulullah sínú bánà láti lè fi tàbùkù Ìsìláàmù ni. Torí pé àwọn tó bá rí wọ́n sọ pé àwọn mùsùlùmí àwọn la pààyàn. Bẹ́ẹ̀ dẹ̀ ni Ìsìláàmù ti wá kò kọ́ wa pé ká gbẹ̀mí ẹnì kejì wa. Ẹni tí gbẹ̀mí Ọlọ́run nìkan ni. Torí náà ilé ìgbẹ̀yìn àwọn olùbẹ̀rù Ọlọ́run àwọn ni wọ́n ní o. Àlìjẹ́nà tí wọ́n wàá wọ̀ yóò jẹ́ jẹ́nà dọ̀lẹ̀ ádínní. Àlìjẹ́nà tó dáa jù. Àlìjẹ́nà tó rẹwà. Àlìjẹ́nà tí gbogbo nǹkan pé sínú ẹ̀. Tó sì ń bẹ nítòsí jẹ́nà tó Firdaus. Gẹ́gẹ́ bí a ṣe mọ̀ wípé àlìjẹ́nà mẹ́jọ ni. Ṣùgbọ́n eléyìí tó gbajúmọ̀ lórúkọ òun náà ni Jannat al-Firdaus. Ṣùgbọ́n gbogbo àwọn onímọ̀ látọ̀dọ̀ Nabi Muhammad náà ni wọ́n ti sọ wípé Jannat al-Adini òun náà ló fi ń rẹwà jù. Inú ẹ̀ ni gbogbo nǹkan wà. Àwọn ìgbádùn tí ó máa dùn mẹ́ni tó ń gbá ibẹ̀ lọ́lọ́run parí ẹ̀ sí Ọlọ́run já jẹ́ kan nú àwọn tí ó wọ̀ bẹ̀. Ọlọ́run gbàgbá wí òun ní swimming pool. Bá a bá sọ pé ìta gẹ́rẹ́mọ̀dọ̀ ń ṣàn nínú ẹ̀. Ohun tí ó gbé láàkàyè wa lọ síbẹ̀ náà ni wípé ilé yẹn tá a kọ́ fáwọn tó bá bẹ̀rù Ọlọ́run tí mọ̀lẹ́kà gbòòsì gbẹ̀mí wọn pẹ̀lú àbòsí ilé tí ó máa ní swimming pool nínú làwọn máa gbé. Lẹ́yìn náà yóò máa bẹ fún wọn nínú ọgbà jẹ́nà gbogbo ohun tí wọ́n bá ti fẹ́. Bí wọ́n bá ti ń gbà nǹkan tó lérò wọn ò ní jáde kúrò nínú ọgbà yẹn kó tó rí. Yẹri pé bíi mùtẹ̀kì náà lọ́lọ́ ti parí ẹ̀ sí. Gàzálì kànẹ́jì sí. Ọlọ́ni báyìí là á máa san gbogbo àwọn olùbẹ̀rù àwọ Ọlọ́run lẹ́sàn tí ó dùn mọ́ wọn fún wọn. Pé ohun tí Ramadan ń pè wá sí náà ni pé làálàkún tàtàkùn. Àṣàwẹ̀ yìí lọ́rọ̀ ọ̀yàn lé yín lórí. Ní gbígbà gẹ́gẹ́ bá a ti ṣe lọ́rọ̀ ọ̀yàn láwọn tó ṣíwájú yín. Àwọn Noah, àwọn Ibrahim, gbogbo wọn bẹ́ẹ̀. Làálàkún tàtàkùn. Àbẹ̀rù Ọlọ́run. Kẹ́ lè bẹ̀rù àwọ Ọlọ́run. Ó lè yẹ yín pé àdéhùn tọ́lọ́run ọba ṣe òdodo ni ó ń bẹ́lẹ̀ fáwọn tó bá ń bẹ̀rù Ọlọ́run. Irú àlìjẹ́nà tá a wá wí yìí nísìn. Tọ́lọ́run sọ pé láhùn yóò máa bẹ òun tó bá wù yín. Lágbẹ̀rẹ̀ èèyàn lè jẹ oúnjẹ kan láàárọ̀ tó bá jọ́ màlìjẹ́nà
oru onje iru onje mi to ba hun lati je to ba dosan bo ba tin ro bi o ti dodo e oniye bo ba je yen dosan bi ran onje mi to ba dun la sale dabi lale bo hun ba tin ro na ni o ti ma ri lai je pe nikan kan se wahala lori e baba wo dolohun oba to pa lese gbe wa yi o ye ka mo pe beru olohun yen ati ka mu ni pataki bo ba de so pe iro olohun pa awon yi na nabi Musa o do ni wi pe won saseju onje ti onje manna wa zalwa wo to di pe won saseju eye eda to lohun koko lo shikin fun ni jije laye yi anabi Musa ni wo wa nje shikin atoyin leyin na olohun tun sijibo won orun ran orun se pa won ladara beru olohun ina ni o wa gbo lodo nabi Musa mo n bo bi aseju won o dodo nabi Isa igba ti awon awari yon ti won bi nabi Musa lere anabi Isa wi pe iwo Isa o royin Olorun oni yo fun wa ni gbadun ninu ogbali janna juel kiyama laye nbi sapo Olorun e ka lati le je ka de ri apere ti jona igba di awon awari yon awon mo leyin e ti won so fun anabi wa Isa pe iwo Isa ije olohun e to ni ka ba si ka po olohun ti wa ti igo lagbara lati le so ounje kale fun wa lati samo seri pe ibẹru olohun naa lo gbe won si o ni kile wi takunla ide so itobi e si bẹru olohun eyin eyan mi e n bere pe njo olohun lagbara lati le so ounje kale lati samo ide bere yi lagbara Allahu akbar. Anabi Isa o ni eberu Olorun nkan tomo mini to ba se pe looto le ba gbo Olorun gbo ide ebere yi o ti poju Olorun wa ni o da ko buru ma te won Olorun Anabi Isa o wa te won Olorun o ni ewo gbolohun meji yen Allahumma rabbana Olorun eleda wa anzil alaina ma'idatan minas sama awon eyan mi le bi n pa won ounje tenikan o de se lori ile lawon fe bo ba wa ri be anzil alaina lati sanmo wo Olorun o si je ki o je ma so kale bo wo le ma je ami ti o ni se gbagbe fa wa ta bere yi atawon to nbo leyin wa wo de le ma je ami kan latodo wo Olorun pe o nje deni ko se iwo Olorun ba pa lese fun wa Olorun o tawa lo re a fe je
tairorasigi. Iwo lo daju bibi ipese awon be ja olohun ni ro olohun wa sadehun pe mu te bere yin o pelu majemu inni munasiluha alaikum olohun o je de bere yin ati pale mo e ri ni isin o faman yakful ba'da minkum ba'du minkum. Be ba wa jeun deni ko se tan demi Olorun pese latodo ara mi fun yin. Be ba wa je tan de wa le ni gboro. Fani ni wasibu azabal lahu wasibu adam. Minal alami. Olorun ya deni ko jeri eyin le ko je. Ohun de bere emi Olorun o se o. Ṣùgbọ́n bẹ́ ẹ bá ti wá kọ̀ lẹ́yìn ìdẹ́jẹ́ tán ẹ wà á jìyà tí ìrankan ò jẹ́ rí. Ọlọ́run dẹ̀ sọ gbọ́ jẹ náà kalẹ̀ wọ́n jẹ́ náà àìgbọràn náà ni wọ́n ṣe. Ère kọjá là ó bá wọn. Náà bọ́lọ̀ ń bá sọ pé làwọn máa yẹ ṣàwọn náà nínú ọgbàlejẹ́ náà àwọn ìran Musa yìí náà. Ọlọ́run ọba o pe akiyesi won nigba ti won so fun Anabi Musa tori pe awon loko je chicken awon iran Musa ni Olorun oba o sijibo won leyin to sijibo won tan orun ran orun opa won won de si labele tori pe papa ni won wa. Papa ni won wa orun ti yo nigba ti won koja odo ti bara o pare agbara gi won ko le ti o sijibo won ko si ṣugbọn nitori iberu Olorun ti won fi tele Musa Olorun de sijibo won lai lu umbrella won wa ba bebe won je won mu won je mona kozalwa oyin ati eyi aparo bolu Olorun e ma je ninu to mo legbe ounje de nje yen ounje to mo ni o de n so kale latodo emi Olorun oba yin Olorun iya to wa pada je won awon Olorun ko la sabosi awon lo sabosi mo ra won oro e kan na niyan eniti abosi ba wa nu aye e ma ri ya orisirisi ti o ma je ibi dalabosi o gbegba ti o ni jiya posi gbogbo wahala na to ba lo lede yin na abosi na wa nu e awon olori won sabosi bawa bi won se joba le lori won fun wa ledo wa kozina kozomi didi o da bebe ni oro aje orilede yi pe won sakoso e ajo nini nigba deni kan fi 1 million jeun lojumo lẹni tó ṣiṣẹ gbọgbọn ọdún ó sì lè gbẹ ẹgbẹrún méjìdínlógún lọlé iṣẹ ojoojúmọ ọgbọn ọjọ nínú ẹgbẹrún méjìdínlógún náà ni ó ti wọ mọtò ó níyàwó ó lọmọ ó máa sanwó ilé ó máa sanwó iná ó máa tọjú ara bó bá rẹ lẹnu iṣẹ tó ń ṣe. Agbára ìjọba ò sí káàtì fún ní 18,000. Bẹ́ẹ̀ dẹ̀ ni nínú orílẹ̀-èdè yìí náà lọmọ orílẹ̀-èdè yìí náà agbára wà fún òun láti fi 1 million naira jẹun lójúmọ́ òun àti ìdílé ẹ̀. Bá a bá ti wo gbogbo orú ìran nǹkan báwọn yìí yóò di yọ ìgbé àbòsí ni Olorin àwọn ìran Musa yìí. Wọ́n mọ̀ ọ́ sọ̀lámù náà.
awon o sabosimu won o awon ni won se abosimu ra won wa je kuntu ya musa olorun ni iwa nabi ran awon mumi ni leti adawon muslimi adawon to fe pe tinu gbagbo ododo nigba ti won so fun nabi musa awon wo ni awon mo bani israel oúnjẹ tí wọn ò ṣiṣẹ́ fún tí wọ́n ń jẹ lọ́fẹ̀ẹ́ wọ́n tún ní òdá ẹ̀gbọ́ oúnjẹ tí wọ́n ń jẹ lọ́fẹ̀ẹ́ wọn ò dáná wọn ò bó ẹyẹ àbí ìyẹ́ ìtì tó wà lára ẹyẹ yẹn wọn ò bó wọn ò ṣe wọn ò sọ wọn kò ń jẹ náà ní ṣíkìn tí wọn ti dín láti sọmọ ìgbẹrùgbọrí wa mú wọn ìkọjá àlà wọn wá sọ fún ànábì musa wọn ní ṣíkì dáńjẹ yìí ó sú wa ara ò gbé mọ àfẹ. Odowu da beni zini gbe lo ba Olorun e o lo so mu gbe ohun to n jade lati inu le la fe lasiko yi a fe yi to n so kale lati sanmo mo awon ewe be ohun la fe nisin awon efo lorisirisi elegede lẹyìn náà lẹyìn elegede à ń retí àgbàdo. Adé ń fẹ́ ẹ̀wà bọ́lọ̀ ń bá wá mú ẹ̀wà yẹn wá tán àlùbọ́sà tá a fi ṣe kó fi kun lórí àgbàta. Ẹ gbọ́ béèyàn bá yóò tán máa ń wá bẹ́kùnbẹ́kùn kiri ni. Ànábì Musa wá ń sọ fún wọn ó ní ẹ fẹ́ fi tí ò da pààrọ̀ rere tọ́lọ́hún ṣe fún yín ń bẹ́ẹ̀ bèrè oúnjẹ ebó lọ́hùn ló ń sọ nǹkan tẹ́ ẹ fẹ́ kalẹ̀ fún yín ẹ̀yin kọ́lẹ̀ bí ẹ wá ló sun yín bí ó bá pààrọ̀ ẹ̀ òní ó pààrọ̀ ẹ̀ yìí tẹ̀ ń bi níyìí ó lé o ṣùgbọ́n màá lọ jíṣẹ́. Musa wá jíṣẹ́ bọ́lọ́hún ọlọ́run ni mo gbọ́ ṣùgbọ́n wọ́n padà síbi tó ti ń bọ̀ ṣé bá ní ká gbọ́ ìyà kúrò lára wọn ni wọ́n wá níyà lókùn táwọn ó jẹ́ ìbítú ẹ̀ máa wá lọ sí Misra padà. Gbogbo èso dẹ̀ ń béèrè ẹ bá pàdé ń bẹ̀ ìyẹn ni pé ẹ dako kẹ ẹ tó jèrè oko ẹ̀fọ́ tútù ẹ rí elégédé ẹ rí ẹwà ẹ rí àgbàdo dẹ́ fi ṣògì ẹ rí àlùbọ́sà ẹ rí ṣùgbọ́n kì í ṣe ibi dẹ́ ẹwà tá a ti ṣíjìbò yìí torí pé ibi tí wọ́n ń gbé wọn kọ́lé òrùn sì pa wọn. Ọlọ́run ni ìbítú Misra. Ohun tẹ́ ń béèrè ó ń bẹ ní Misra ẹ lọ ṣiṣẹ́ gẹ́gẹ́ tó jẹ́. Láti bẹ̀ lọ náà lọ́lọ́run ti dójẹ náà dúró ni ò fún wọn mọ́. Ìyẹ́pẹ̀rẹ́ bá dé. Kábíyèsí Ọlọ́run. Ibùgbé wọn yẹn tí wọn wà tọrùn pa wọn ọlọrun dẹ mú jí yẹn ó dẹ kà kúrò. Láti ibẹ̀ náà ni wọ́n ti rí bínú ọlọ́run látọ̀dọ̀ ọlọ́run ẹnu wọn ni wọ́n fi bèrè bínú wọ́n sì rí. Kò sí ohun tó jẹ́ wọ́n rí bínú ọlọ́run wípé wọ́n pe ọ̀rọ̀ ọlọ́run nírọ̀lọ́.
won je oro Olorun oba logun won se igba oro Olorun oba gbo gbogbo awon anabi Olorun to wa ba won sododo na ni won gbe ni won lonu abosi lai jonu eto wa gano ya gbebo Olorun ibi to gba se mi niyan Allah wa gano ya gbebo won po jaye won won fowo si bi to ye ko wo gbe bọlọ ma wa so wi pe gbogbo ohun to n pese ni rere yi o n be fun ninu alijanna baba ni ro ni eyi to so gale lati samo yi nko o se be bawo iran musa o se be fun awon iran isa le ti ya ti gbe gbogbo iran eso ati gbalese sibe fun won iru e na lo se si makade ni tori pe anabi ibrahim igba to n mu ajara ati ismail omo e lo si maka iberu olohun na lo je ki yawo na le jere bi o ba si iberu olohun to wa lara ajara igbo ogbo be mu kuro njo na olohun o ye ko takun sugbon iberu olohun o mu lomi o je logun o te lase oko olohun o ni ko ma gbe maka ijo na olohun igba ta nabi ibrahim be fi won le o wa ni iwo olohun askantu min dhurriyyati biwadin ghayri dhi zari'in indaka baytika al-muharram olohun o iyawo mi adomo mi mo fe bi won dole si lere olohun legbe lere olohun masalati abowo mo fe fi yawo atomo mo fe fi won si bi emi nlo o biwadin ghayri dhi zari'in inda baytika al-muharram ibi ti mo fe fi won si ko si se dako si asale ni emi de be ma pada lo sibi ti mo ti wa rabbana li yuqimu salaha ibrahim ni olohun ohun to fe je gi iyawo mi fe gbe ile eni gbigbe bi n ba ku o lodo e ile re yo jo ma ranti lati le jo si fun olohun waj'al afidatan minan nasi tawi ilayhi ṣugbọn olohun n ti mo fe ko sere o gbogbo àwọn tí wọn ń gba bí kọjá lọ sí ìlú sham àti ìyá àtọmọ bá ń fìfẹ wọn sínú ọ̀pọ̀ àwọn ẹ̀dá rẹ wọ̀nyẹn gbogbo àwọn ẹ̀dá rẹ tó bá ń kọjá lọ ṣòwò bá ń gbéfẹ ìyá àtọmọ bá ń gbé sínú ọkàn wọn bífẹ rẹ yẹn bó bá ti wà lọ́kàn wọn wọn ò lè máa ṣe dáadáa fún ìyá àtọmọ. Lẹ́yìn náà gbogbo èso dáwà ń jẹ níbi tá a ti wá bí ti wọn náà ti máa dọ́dọ̀ wọn ń bí ó dọwọ́ wọ lọ́wọ́. Kí wọ́n bá a lè mọ̀rẹ́ wọ lọ́hùn láti dúpẹ́ fún ẹ. Ó dẹ̀ ṣe bẹ́ẹ̀. Ìgbà nábì Ibrahim wá kọ́ mọ́kà tó kọ́ kàábà ó wá sọ fọlọ́hún oníṣẹ́ tó ń rán mi. Nígbà tí Ismaila àti bàbá rẹ̀ Ibrahim nígbà tí wọ́n kọ́lé náà tí wọ́n parí ẹ̀. Padà sẹ́yìn. Ibrahim wa ni Olorun ilu yi ba mi se nilu fọkanbalẹ ọba to gba be njona orilede Nigeria oluaba fi lọkan balẹ o gbogbo idamudabo to wa lorilede yi Olorun ba wa ka se kuro o igba ti wahala yi fe de
ko seyinwo Olorun lati baba ka se ku opo ni e lara idamu wa alainisimi an payan lodun an payan lesi an gbo mo sowo an gere ni lori gere ni lorun olu abaga wo lorilede yi iwo lo gbadura nabi ibrahim oluwa afalbarika osu ya bi bewo olorun oluwa ma se gbadura to na lorilede nigeria ibrahim otoro oni ijeli ba mi se ilu ni ilu fokan bale gbogbo eni to ba ngbe nu ilu yi eso orisirisi go dijije fun won ibi ti o se gbin nkan si won na igi bi ede eyan ni maka ni igi de ba ri to ba hu to si dagba owo ti won na si ko to dagba oju owo ti eyan fi jeun lo tori pe orun be o ma n gbe eyan han ni òun wá sọ fọlọ́run wípé ìlú yìí o warzogo àwọn tí wọ́n ń gbé bẹ́ẹ̀ bá mi pa lẹ́sẹ̀ fún wọn àwọn èso oríṣiríṣi máa ń. ṣùgbọ́n bí wọlọ́run ó bá ṣe o àwọn tó bá gbẹ̀ gbọ́ nìkan ni ó fún jẹ́ o. Àwọn tó bá gbà wọ Ọlọ́run gbọ́ àwọn nìkan ni o fún láǹfààní yìí o wálé yẹ́ o àtàwọn tó gbà pọ́jọ́ kẹyìn ìgbédìde ń bẹ.